Àdùnní ò sí nílé, ilé dàbí àtẹ́. Àdùnní délé, ilé bẹ̀rẹ̀ sí ní dùn. Ó dùn bí oyin. Àdùnní àdè. Àdùnní aládùn nínú ilé. Àdùnní aládùn níta. Àdùnní adára dídùn. Àdùnní aládùn ní gbogbo ara. Àdùnní dùn lójú. Àdùnní dùn wò. Àdùnní dùn níwà. Àfi bá a bá máa parọ́. Tàbí ká fi tẹ̀gàn sí. Bóyá ká sì yọ tẹ̀gàn kúrò. Àdùnní dùn tiwàtiwà. Tòwótòwó. Tọlátọlá. Ẹni tí ò bá ládùn ní nínú ilé. Irú wọn kì í mọ ìyá dùn. Bẹ́ẹ̀ bá ládùn ní nínú ilé. Ẹ gbìyànjú kẹ́ ẹ ládùn ní bí ọ̀rẹ́, alábàágbé, aláfọ̀rọ̀dọ̀ tàbí ará àdúgbò. Bó o bá wá ṣe tó o ní àdùnní nínú gbogbo ohun tí mo ti kà sílẹ̀ yìí, ìwọ máa bọ̀ ní Brandy Fashion kó o wá mọ ìyá dùn, kó o wá tádùn níwò níbẹ̀. Àdùnní àdè, akíkanjú obìnrin kan bí ẹgbẹgbẹ̀rún. Àdùnní ṣakọ sí wọn. Òní lọ́jọ́ ìbí rẹ̀, ṣáà máa yí kéńgbé, kó o máa rìn, kó o máa yan fanda nínú ọlá Olódùmarè. Àdùnní obìnrin kan bí ẹgbẹgbẹ̀rún. Àdùnní obìnrin kan bíi 1 million. Àdùnní adùn rí adùn wò. Adọ́gbadélẹ̀ má kù síbì kan. Àdùnní apọ́nbépo rẹ́. Àdùnní ẹlẹ́yinjú ẹ̀gẹ́. Àdùnní olójú àrédè. Àdùnní arìngbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn. Ẹgbẹ́ òkúkú dàdùnní. Àwọn olòṣì èèyàn. Àwọn alábòsí. Arítẹnimọ̀ wí. Afàpá àdìbò tiwọn mọ́lẹ̀. Ńlàdùnní ọ̀mọ̀fẹ́ kíkẹ̀. Bí a bá ń sọ̀rọ̀ akíkanjú obìnrin. Tí a bá ń sọ̀rọ̀ obìnrin kan bí igba. Tí a bá sọ̀rọ̀ obìnrin tí kì í fiṣẹ́ ṣeré. Obìnrin tó níwà tó lẹ́wà tó sì tún mọ iṣẹ́ owó ṣe. Ẹ jẹ́ ká fi ti Àdùnní ṣe ọ̀kan. Ẹni ayé ń fẹ́ ní Àdùnní nítorí pé Àdùnní níwà. Mo gbà á ládùúrà wípé gbogbo ọjọ́ ayé rẹ nínú rẹ ó fi máa dùn. Òní lọ́jọ́ ìbí rẹ̀. Chief Mrs. Àdùnní Adé Mary Fèyíṣayọ̀ Olúwàjọmílójú Bree. Òkú ọdún òkú yèdùn. Àṣèyí ṣàmọ́dún. Àṣàmọ́dún ṣẹ̀mí. A ò ní fi ọ́ ṣàwátì lọ́dún tó ń bọ̀. Ọdún tó mú yìí ọdún owó ni. Ọdún ọlá. Ọdún yìí ọdún ẹ̀yẹ. Ọdún àṣeyọrí. Àdùnní mo fi ìgbà yìí, àkókò yìí mo fi kí ọ wípé okú ìyá ní ṣe sí mi. Àti èmi àti gbogbo àwa tó mú bí ọmọ. Bí àbúrò gbogbo wa pátápátá là ń kí ọ. Tá a sì ń kí ọ lónìí ọjọ́ ìbí rẹ. Wípé ọjọ́ ìbí rẹ kò ní dọjọ́ ẹkún fún ọ. Ó mọ ọbẹ̀ bí ìran ọ̀bẹ ti ń bẹ̀ṣù. Bí ìran àtẹ́lẹsẹ̀ ti ń bẹ̀ náwó. Ọmọ ọlọ́tí oyin. Ọmọ bẹ̀m̀bẹ́ borí ìlú mọ́lẹ̀. Ọmọ alòyí alòkàngbékàntì. Ọmọ ìmalẹ̀ tí ń fèlè jà. Ọmọ gbogbo ẹbọra. Ọmọ ìmalẹ̀ tí ìjọ̀gẹ̀dẹ̀ àgbààgbà. Ọmọ ẹgbàágbèje òrìṣà. Ọmọ ìmalẹ̀ tó kọrí ọmọ ẹ̀ sódò. Bó pọ́n re á kún èje. Àìpọ́n re á kún ẹ̀fà. Ǹlẹ́ ọmọ Èrèníwà. Ọmọ adùn mádé ọmọ adùn mọ́ṣù pẹ̀dìyẹjẹ. Ìjẹ̀bú nílé baba tó bí ọlọ́mọ. Èmi á bá ọ débẹ̀. Ìjẹ̀bú ọmọ olówó ṣẹ̀ǹbáyé. Ọmọ olówó sílẹ̀ ṣálẹ̀. Ń kékeré Ìjẹ̀bú owó ni. Gbogbo ayé ló mọ̀ pàgbà Ìjẹ̀bú owó ni. Dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó. Ǹlẹ́ ọmọ arẹ́yẹ kéròkò. Ní kòrókò ṣẹyẹ fò lọ. Ẹni dúdú tí ń bẹ lé ọmọ bẹ́ẹ̀ sì. Ǹlẹ́ ọmọ Àwùjalẹ̀. Ọmọ Èrèníwà. Ó kú wọn nílé ló pe tiẹ̀ nílé. Ohun ọlọ́nà ló pe tiẹ̀ lọ́nà. Ohun àwọn bàbá rẹ̀ wọ́n pọdún wọn lójúde ọba. Ọmọ lòyílòyí tí ń lo ṣọ bí òṣùmàrè. Ọmọ akáṣọ sílẹ̀ kẹ́rù òbọ̀ lọ́ṣẹ̀. Ọmọ onígbò má dé. Ọmọ onígbò má wọ̀ má wọ̀. Àjòjì tó bá wọ gbòòrò bàbá yín ṣe ní dẹni ẹbọra. Ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ míyọ̀. Ọ̀yọ̀yọ̀ ò sì má yọ̀ mọ́ ohun tí ń ṣe ọmọ ò lè pọmọ. Ǹlẹ́ ọmọ bó ti wu ni là á ṣèmàlẹ̀ ẹni. Wọ́n ní bóhùn jẹ̀bú àwọn ní ẹ̀ní wíníwíní. Bóhùn jẹ̀bú àwọn ní ẹ̀ní wíníwíní. Bóhùn jẹ̀bú amẹ́ni rẹ̀ tó kù wá mo ṣọdún alágẹmọ. Ǹlẹ́ ọmọ alágẹmọ abìdóhùn. Kò sẹ́ni kọ́ mégún wọ ọgbó ṣàrà. Ibà rẹ̀ gangan ló kọ́kọ́ mégún wọ ọgbó rẹ̀ mọ́. Ǹlẹ́ ọmọ afíjù jẹ̀bú tí ń fọkọ ẹ̀ japè. Tóní tóun bá rọjà òbúbọ̀ òun tọ̀bùdé. Òun á fọkọ òun jẹ nílé rẹ̀. Mama Lovet, Mama Steve, Grandma Bliss. Ìyá àwọn ìbejì wíníwíní lójú orogún. Màmá dọ́tọ̀, màmá lọ́yà, ìyá olówó, ìyá ọlọ́lá, ìyá àwọn ènìyàn pàtàkì láwùjọ. I am taking this moment to celebrate a wonderful and a truly amazing woman. Thank you for always believing in me and my brand, and for every time you trusted me. Your hard work, your kindness, and your great sense of style inspires me so much. You make the fashion world shine brighter just by being you.
Happy birthday to you, Chief Mrs. Feyishayo Adunni Mary Bree. I wish you long life and prosperity.